Ìwà tí àwọn Haúsá wù yìí, ìwà ikú díẹ̀ káàtó. Ṣùgbọ́n tí a ò tí ì mọ̀ ni pé irú àwọn Haúsá wo ló wu irú ìwà báyìí. Ṣé ẹ mọ̀ pé ìran Haúsá pọ̀? Tẹ́ bá sì wo àwọn Haúsá tí wọ́n wà ní Niger àti àwọn Haúsá Kaduna nǹkan mọ́ra wọn, Kano nǹkan mọ́ra wọn báwọn, wọ́n jọra wọn, kò fẹ́ẹ̀ sí yàtọ̀ láàrin wọn, èdè wọn ò yàtọ̀, ìṣesí wọn bákan náà ni. Ntọ́ á ṣe á lè mọ̀ ni pé tó ba ẹ̀mí nínú jẹ́ jù, tó bá mi lọ́kàn jẹ́ jù ni pé kẹ́ ẹ wá mú odidi àsíá orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè abínibí wa, tẹ́ bá ṣe ṣe níbí yà lè ṣe nílùú bòmíì tá a bá lọ. Ẹ wá mú odidi àsíá orílẹ̀-èdè, ẹ wá ń tẹ̀ mọ́lẹ̀, fi ń ṣẹlẹ́yà. Ẹ wá gbé àsíá orílẹ̀-èdè lórílẹ̀-èdè, ẹ wá gbé sókè bí ẹni wípé bóyá orílẹ̀-èdè ibẹ̀ ni tiyín. Ọ̀rọ̀ yìí sì yé wa, ó yé àwọn tó lọ́gbọ́n, ó sì yé àwọn olóye pé ó dà ní pé ejò lọ́wọ́ nú. Ẹ sì má jẹ́ ń tàn yín, kò sí irú gbìyànjú tí ẹ lè ṣe ń tó ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè tó súnmọ́ orílẹ̀-èdè wa ń bí, tó súnmọ́ Nàìjíríà ń bí, kò lè ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà torí pé inú orílẹ̀-èdè tọ́lọ́run nù lọ́gbọ́n jù, pàápàá jùlọ ẹ̀yà tí ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́, ẹ̀yà tọ́lọ́run nù lọ́gbọ́n tó gbọ́n jù sásásásá lórílẹ̀-èdè wa Yorùbá ni. Yorùbá lọ́gbọ́n jù, kò sì gbọ́gbọ́n tẹ́ fẹ́ dá sí, ẹ lè dojú ìjọba yìí bolẹ̀ láyé. Nítorí ọjọ́ kan gbogbo wa tó yẹ ká jọ mójútó ni pé ká bẹ ọba Elédùà kó bá ní ran àwọn tí ń ṣe ètò ìjọba lọ́wọ́, tí ń tukọ̀ ìjọba yìí lọ́wọ́, kó bá ní ràn án lọ́wọ́, kó jẹ́ kán rí ojútùú sí ọ̀wọ́n gógó nǹkan tí ń lọ lọ́wọ́ àti bí ìlú ṣe ń dàrú lọ́wọ́ báyìí nìkan la lè. Ṣùgbọ́n bóyá àwa máa tẹ àṣì àmọ́lẹ̀, àmọ́ dàlú ṣe gbogbo ẹ̀, òun kọ́ lọ́nà àbáyọ o. Ẹlòmíràn mọ̀ pé kí lójú ọmọ Yorùbá ṣe bó ló ní ká ṣèfẹ̀hónú hàn. Tá a bá ní á ṣèfẹ̀hónú hàn, sọ́nà tá a ní ká ṣèfẹ̀hónú hàn ní ká yẹ̀yẹ́ ìlú wa ni. Ibi ká rìn, ká ìṣèwọ́de, ká sọ pé ẹ̀yin olórí wa o, nǹkan ọ̀dà o, nǹkan òṣègbà o, làwọn olórí ó fi mọ̀ pé ẹni tí ń ṣẹlẹ̀ yìí ò ṣe kí ni o, kò tẹ́ a lọ́rùn o. Kì í wá sí kí bí ká bàlù jẹ́, ká dàlú, ká ba nǹkan jẹ́, ká máa wọ́ àsíá orílẹ̀-èdè wa ńlẹ̀. Ẹ rántí pé tí èèyàn bá tara ilé ẹ̀ lọ́pọ̀, kò lè rà lọ́wọ́n o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́yìn náà bá ń bá wọn dá sí níbi tí wọ́n wà ń bẹ̀ ọ́, àbí tí inú yín ń dùn sí tẹ́ wà níbi tí inú yín ń dùn sí tí wọ́n ṣe ń bẹ̀ pé ó ti dá báwọn, ẹ̀ ń tanra yín jẹ ni, ẹ̀ sì ń kọ̀tàn burúlẹ̀ fúnra yín. Ó ń yà ni ó sì jẹ́ ń tọ́pọ̀. Ìlú ọmọ Yorùbá, èmi wí tèmi o.